Happy birthday to you. Olúwatósìn o. Olúwabùnmi Bánjókòó. Ayálàwà. Ilé ló bá wà gbowó dé, ẹ̀yìnkùlé ló bá wà owó dẹ̀dẹ̀. Òní ní sọjọ́ bí rẹ̀ tẹ́tí ó gbọ́. Òní ló ń sọ ọjọ́ ìbí rẹ̀ o, mo bá yín dúpẹ́. Òní ló ń sọ ọjọ́ ìbí rẹ̀. Òní ló ń sọ ọjọ́ ìbí rẹ̀ o, mo bá yín dúpẹ́. Òní ló ń sọ ọjọ́ ìbí rẹ̀. Olúwatósìn o, àkọ́bẹ̀kọ rẹ̀ adára níwà ìbàdí àrán. Olúwabùnmi Ayálàwà. Òní ló ń sọ ọjọ́ ìbí rẹ̀. Òní ló ń sọ ọjọ́ ìbí rẹ̀ o. Òní ló ń sọ ọjọ́ ìbí rẹ̀. Òní ló ń sọ ọjọ́ ìbí rẹ̀ o sẹ́. Òní ló ń sọ ọjọ́ ìbí rẹ̀. Olúwatósìn àkọ́bẹ̀kọ rẹ̀ adára níwà ìbàdí àrán. Olúwabùnmi Ayálàwà. Òní ló ń sọ ọjọ́ ìbí rẹ̀. Ngàgbé mi dé lóhùn aró. Àlùkò mi dé olóhùn oṣù. Lékelèké mo gbàbọ̀dé ẹ̀yàwó àkẹ́mú. Ẹ̀wá bí mi gbé torí ìta ni. Ṣebí torí yèyé mi ni. Olúwatósìn Olúwabùnmi Bánjókòó Ayálàwà. Torí yèyé mi ni mo ṣe wá. Happy birthday to you. Ìgbàgbọ́ ọdún kan ni ẹ ti sọdún eléyìí náà. Ọlọ́run ọba tún jò sẹ́mi tówó tọmọ ikú ti ṣe ìpalẹ̀ ọ̀rọ̀. Happy birthday to you. Olúwatósìn Olúwabùnmi Bánjókòó Ayálàwà. Ẹ kú ayẹyẹ ogójì ọdún o. Happy 48th birthday. Èmi kì í mo kì í bẹ̀ ń. Ọlọ́run ọba àtúnjò sẹ̀mí ìtòwó tọmọ ikú ti ṣe ìbalẹ̀ ọ̀rọ̀. Ọ̀pọ̀ ẹ̀wù jìgìjìgì lọ́rùn ọ̀pẹ. Kásìrì àmọ́ rẹ̀ mọ́ bá tú. Ìlàtàrẹ́ ṣe kọ́mọ tiẹ̀ sínú epo. Àṣírí rẹ̀ ò ní tú láyé. Bọ́dún bá ń dùn. Tí dúdú ọdún dùdú ló mọ̀ báwọn ṣe lágbára lọ́wọ́ ọba. Ọmọ Ẹ̀gbá mọ́lísà jẹ́ gbogbo àkàlà. Mo níbẹ̀ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá o, ọmọrò lọ́tà, ọmọrò tí kúnyùmú, ọmọrò tí kúnyùmú ni. Ọmọrò ń pagi, orò ń pọ̀pẹ̀, orò ń pagbá àdúrà lórí kì í tó pé bàbá tẹ̀yìn. Mo wá gbé bóró mi ò pagi, bóró mi ò pọ̀pẹ̀. Bí bá gbélé pàgbé mi, bàbá wọn la tó sáwó. Ẹ̀gbá mọ́lísà jẹ́ gbogbo àkàlà ilẹ̀. Ọmọ òsínlẹ̀kùn palẹ̀ múde. Ọmọ eríjogún ọlá o. Àríjò ògbólógún. Ará aké màjò lọ́fà. Ọmọ àjò gbẹrú mọ́jò gbẹ̀kọ́. Torí pé ẹrú ní sinmi. Ẹ̀gbá kì í sèyàn nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ẹ̀gbá mọ́lísà bí agbóǹgbò àkàlà. Ẹ̀yin ò mọ̀. Bàbá márùn-ún ìníbẹ̀ lóde Ẹ̀gbá Aláké. Olúbàrà ọba ni Òsílẹ̀ ọba ni Àgùrà ọba ni olówó dúró ọba níṣe. Aláké Ẹ̀gbá kan ṣe bẹ́lẹ̀ àlàáfíà àrọ̀bá ní kúkú ṣe. Ẹ̀gbá mọ̀ sẹ́yìn orò kí n tó ṣẹ̀tẹ̀ eégún mọ́lú. Ẹ̀yin ò mọ̀ wípé bí wọ́n ti ṣe ní Mẹ́kà ilẹ̀ yìí ṣe lóde Ẹ̀gbá Aláké. Wọ́n gẹ̀rẹ́ afá ní Mẹ́kà ẹ̀yin gbolúmọ lóde Ẹ̀gbá. Wọ́n mú mi sẹ́mísẹ́mí ní Mẹ́kà ẹ̀yin mo dòkú lóde Ẹ̀gbá Aláké. Nílé bàbá tó bí ọlọ́mọ ni èmi kí yín mo kì í bẹ̀ wá gbogbo nìkan yín. Ọlọ́wọ́ mo ní jẹ́gẹ́ ìrámáyé. Ẹ̀rí ni o. Èmi ò mọ̀mọ́ nísàlẹ̀ ìkí bàbá mi ọba. Kíngì o. Olúṣọlá Sùláìmọ̀. Bàmílà wà ní mò ń ké sí. Ṣèbó lolówó orí Olúwatósìn. Olúwabùnmi Bánjókòó Ayálàwà. Èmi kí yín mo kì í bẹ̀ ń.
happy 48th birthday o ọlọ́run ọba ajé ẹsẹ̀ mi ìdòwò tọmọ ní àìkú kì í ṣe ìpalẹ̀ ọ̀rọ̀ yeye mi o ti sọdún èyí o wàá sẹ́mi nínú owó àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ mo kúkú yóò ẹnìkan kì í fewé kéwé jòyè lẹ́yìn àkókò wà á pẹ́ láyé bí kí àkókò ṣe é pẹ́ láyé alájà o olùfẹ́mi lè mi jẹ́ ẹ mọ́ kòyòkòdó olùfẹ́mi lè mi jẹ́ èmi gẹ́gẹ́ láàkan lóde tí jámọ́ lulẹ̀ yóò fọ̀rọ̀ ó jàre. ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti sẹ̀ ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti sẹ̀ ọmọ Ẹ̀gbá ló ní fásán o ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti sẹ̀ ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti sẹ̀ ọmọ Ẹ̀gbá ló ní fásán o. ará òwò dé òwérò owó dé. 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 ṣé ó lọ abẹ́ ò lọ èrò kájọ́lá. a ó lọ a ó mà lọ èrò kájọ́lá. ṣé ó lọ abẹ́ ò lọ èrò kájọ́lá. a ó lọ a ó mà lọ èrò kájọ́lá. Óyá jó óyá jó òní sá lọ́jọ́ ayọ̀ rẹ̀ óyá jíjó ọpẹ́ jó jó òní sá lọ́jọ́ ayọ̀ rẹ̀ óyá jíjó ọpẹ́ óyá jó jó òní sá lọ́jọ́ ayọ̀ rẹ̀ óyá jíjó ọpẹ́ jó jó òní sá lọ́jọ́ ayọ̀.